Ìwé Jẹ́nẹ́sísì orí 4. Ádámù sì mú aya rẹ̀, ó sì lóyún, ó sì bí Káínì, ó sì wí pé, mo rí ọkùnrin kan gbà lọ́wọ́ Olúwa. Ó sì bí Ébẹ́lì arákùnrin rẹ̀. Ébẹ́lì a máa ṣe olùṣọ́ àgùntàn, ṣùgbọ́n Káínì a máa ṣe alároko. Ó sì ṣe ní òpin ọjọ́ wọn ni Káínì mú ọrẹ nínú èso ilẹ̀ fún Olúwa wá, àti Ébẹ́lì òun pẹ̀lú mú nínú àkọ́bí ẹran ọ̀sìn àti nínú àwọn tí ó sanra. Olúwa sì fi ojú rere wo Ébẹ́lì àti ọrẹ rẹ̀, ṣùgbọ́n Káínì àti ọrẹ rẹ̀ ni kò náání. Káínì sì bínú gidigidi, ojú rẹ̀ sì rẹ̀wẹ̀sì. Olúwa sì bi Káínì pé, èéṣe tí inú fi ń bí ọ? Èéṣe tí ojú rẹ fi rẹ̀wẹ̀sì? Bí ìwọ bá ṣe rere, ara kò á yá ọ. Bí ìwọ bá sì ṣe rere, ẹ̀ṣẹ̀ bá ní ẹnu ọ̀nà, lọ́dọ̀ rẹ ni ìfẹ́ rẹ yóò máa fà sí, ìwọ ó sì máa ṣe alákòóso rẹ̀. Káínì sì bá Ébẹ́lì arákùnrin rẹ̀ sọ̀rọ̀. Ó sì ṣe nígbà tí wọ́n wà ní oko, Káínì dìde sí Ébẹ́lì arákùnrin rẹ̀, ó sì lù ú pa. Olúwa sì wí fún Káínì pé, níbo ni Ébẹ́lì arákùnrin rẹ̀ wà? Ó sì wí pé, èmi kò mọ̀, èmi ṣe olùtọ́jú arákùnrin mi bí? Ó sì wí pé, kí ni ìwọ ṣe ni? Ohùn ẹ̀jẹ̀ arákùnrin rẹ̀ ń kígbe pè mí láti inú ilẹ̀ wá. Ǹjẹ́ nísinsìnyí a fi ọ́ ré lórí ilẹ̀ tí ó yanu rẹ̀ gba ẹ̀jẹ̀ arákùnrin rẹ̀ lọ́wọ́ rẹ̀. Nígbà tí ìwọ bá ró ilẹ̀ láti ìsinsìnyí lọ, kì yóò fi agbára rẹ̀ so èso fún ọ mọ́. Ìṣánṣán àti alárìnkiri ni ìwọ ò máa jẹ́ lé ayé. Káínì sì wí fún Olúwa pé, ìyà ẹ̀ṣẹ̀ mi pọ̀ ju èyí tí èmi lè rù lọ. Kíyèsí, ìwọ lé mi jáde lónìí kúrò lórí ilẹ̀, èmi ó sì di ẹni tí ó pamọ́ kúrò lójú rẹ. Èmi ó sì máa jẹ́ ìṣánṣán àti alárìnkiri ní ayé. Yóò sì ṣe, ẹnikẹ́ni tí ó bá rí mi yóò lù mí pa. Olúwa sì wí fún pé, nítorí náà ẹnikẹ́ni tí ó bá pa Káínì, a ó gbẹ̀san lára rẹ̀ lẹ́rìn méje. Olúwa sì sàmì sí Káínì lára, nítorí ẹni tí ó bá rí kí ó má bàa pa á. Káínì sì jáde lọ kúrò níwájú Olúwa, ó sì jókòó ní ilẹ̀ Nódì ní ìhà ìlà oòrùn Édẹ́nì. Káínì sì mú aya rẹ̀, ó sì lóyún, ó sì bí Énọ́kù. Ó sì tẹ ìlú kan dó, ó sì sọ orúkọ rẹ̀ ní Énọ́kù, bí orúkọ ọmọ rẹ̀ ọkùnrin. Fún Énọ́kù ni a bí Ìrádì. Ìrádì sì bí Mehujaeli. Mehujaeli sì bí Mètúsẹ́lì. Mètúsẹ́lì sì bí Lámẹ́kì. Lámẹ́kì sì fẹ́ obìnrin méjì. Orúkọ ìkíní ni Ada, àti orúkọ ìkejì ni Sílíà. Ada sì bí Jábálì. Òun ni bàbá irú àwọn tí ó ń gbé àgọ́, tí wọ́n sì ní ẹran ọ̀sìn. Orúkọ ọkùnrin arákùnrin rẹ̀ ni Jùbálì. Òun ni bàbá irú àwọn tí ń lo dùrù àti fèrè. Àti Sílíà òun pẹ̀lú bí Túbálì Káínì, olùkọ́ni gbogbo ọlọ́nà idẹ àti irin. Arábìnrin Túbálì Káínì ni Náàmà. Lámákì sì wí fún àwọn aya rẹ̀ pé, Ada òun Sílà, ẹ gbọ́ ohùn mi, ẹ̀yin aya Lámẹ́kì. Ẹ fetí sí ọ̀rọ̀ mi, nítorí tí mo pa ọkùnrin kan sí ẹ̀dùn mi, àti ọ̀dọ́mọkùnrin kan sí ìpalára mi. Bí a ó gbẹ̀san Káínì lẹ́rìn méje, ǹjẹ́ ti Lámẹ́kì ní ìgbà 70 méje. Ádámù sì tún mú aya rẹ̀, ó sì bí ọmọkùnrin kan, ó sì pe orúkọ rẹ̀ ní Sétì. Ó sì wí pé, nítorí Ọlọ́run yan irú ọmọ mìíràn fún mi ní ipò Ébẹ́lì tí Káínì pa. Àti Sétì pẹ̀lú ni a bí ọmọkùnrin kan fún, ó sì pe orúkọ rẹ̀ ní Énọ́sì.
nígbà náà ni àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ké pe orúkọ Olúwa.